eto adupe lo olohun mo ki gbogbo omo ilu ajase ipo mo ki oko odun emi a se pupo e o o ti pe temi ti wa se odun nile ati fe koja 40 years wa adupe lo olohun pe mo na fine lati se lati ba won ara ilu se odun ni eni ini mi dugun lati gbogbo awon eyan wa gbogbo lati kabiyesi oba wa olupo atawon oloye ati gbogbo awon other dignitaries don't want me by pelu gbo awon ara ile gbo adupe lo olohun aku odun a o se polopo odun laye inu mi dugan mo wa very happy je je kin lo yin body mo de wa pleasantly surprised but this is nice ele o really wa very nice gan o ye gbo aka ma pade ninu ni squad by ka ma for time ina ni gbo ara ye ka kora wa jo ka fori kori o ka mo ba se ma gbe ajase la la ruge kilo kida basoke ko le wa ni lo ajase iru anfani be ni ojo eni lo fun wa ati the next 2 or 3 days a ma se oju de oba at ma se gbogbo ato gbogbo yen lo ma fun wa anfani lati le kojo.